wọ́n ní àjẹ́ la fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú díẹ̀. Ẹ mọ̀ sí pé ẹ wojú mi. Mo mọ̀ pé kí ló dé. Ìbéèrè mi pa lẹ́rìn. Ohun tí o gbé wá lónìí àdìtú ńlá ni. Ẹnìkan ò ní tutọ́. Á tún níwọ̀n bá tá a bá lè rí apá ìtútù. Gbogbo alàgbà. Àwọn jẹ́ pàṣán ni fún ọmọ aláìgbọràn. Wọ́n jẹ́ pàṣán, èyí tí a mọ̀ sí ẹgba, pankẹ́rẹ́, àtòrí. Ẹgbẹ́ àlùjọ̀nnú ọ̀tọ̀ ni. Àlùjọ̀nnú dá dúró ni. Àlùjọ̀nnú ní agbára ju àwọn àgbà lọ mẹ́fà. Àlùjọ̀nnú ní agbára ju àwọn àgbà lọ. Àgbà náà mọ̀. Nítorí kí ni